Káàárọ̀ gbogbo lé season wa ló ń kí gbogbo wa ní orí Oduduwa ti rédíò. Inú wa dùn bí ṣe ń darapọ̀ mọ́ ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Mo kàn fẹ́ sáré kí Oosha Baba olóyè Sunday Igboho. Inú wa dùn pé wọ́n ti kúrò ní Benin Republic. Wọ́n dẹ̀ ń sinmi, wọ́n dẹ̀ ń gbádùn ara wọn ní ọ̀dọ̀ ìyàwó àtàwọn ọmọ wọn ní Germany. Inú wa dùn gan ni. Àwọn ọ̀rọ̀ tó sọ níbà yìí ó jẹ́ ọ̀rọ̀ tó ṣe pàtàkì tí gbogbo wa lè múlò. Màá fẹ́ kí gbogbo akátẹ́ ti sọ̀rọ̀ yẹn náà. Gbogbo tó ń sọ ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni ọ̀rọ̀ ẹni tí ó ní làákàyè tí wọ́n dẹ̀ mọ ibi tí nǹkan ń lọ. Inú wa dùn. Ọmọ Yorùbá tàtà olóyè Oosha Baba akínyìn o. Ẹ pẹ́ fún wa o. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin gan ẹ darapọ̀ mọ́ wa nínú ọ̀rọ̀ òmìnira yìí. Ó dẹ̀ dá bí ẹ ṣe àwọn ìgbésẹ̀ yín. Ọ̀rọ̀ tẹ́ sọ náà ó jẹ́ àwọn ọ̀rọ̀ tí gbogbo wa lè ta lè rí nǹkan kan nínú ẹ̀ ta lè ṣe fi ṣe àwòkọ́ṣe. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ náà. You can say anything you like about me. I don't care. I'm still strong because God is my creator. But remember, this world is not our home. We will leave one day. Thank you. Lẹ́yìn tẹ́ ti gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ rí i pé ó bá mu àbí ṣókí náà ni. Wọ́n sọ púpọ̀ láì sọ púpọ̀. Wọ́n sọ púpọ̀ láì sọ púpọ̀. Ṣé yín ibi tí wọ́n ń lọ nìyẹn. Inú mi mú dẹ̀ fẹ́ràn bó ṣe sọ ọ̀rọ̀ yẹn. Ẹ ṣeun. Àròjì báyìí lọ. Ẹ bá pín ètò ìbára ṣe ń rè. Season wa ló ń kí látòrí Oduduwa TV rédíò. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun. Ó dìgbà kan.